Ita oluwa kiishi oluranti temi dayo. Debora oye kweju Barbara. Oma Mr. and Mrs. Bose and Bode oye niyi. Happy birthday. Lati nu oyun titi domo wo. We mimo wipe o dara ka ma ka yojo wa ko le ma to kan wa si po gbon ati ona ododo bojo se wa ngori ojo to sun gori osu eni eje eta koro le ya ite oluwa ki si babra ti pe odun meta loke ipe bayi ni oni ti se ojo kerin la osu keson September 14th oh yes ada gbogbo ope ati yin pada sodo olorun oga ogo awa se ladura fo mo lojo ibi pe wa dagba wa dogbo omo iye omo idunu ologun omo olorun ma se o ti ri be in the name of the father son and the holy spirit oya eje nki oluranti temi dayo debora lo si ilu ejigbo eyin lo me ejigbo koro ilu kekere ti soko ilu banta banta omo ogiyan lo ti kire wa agbe ejigbo ti ki ro losan ode tapa lo se gunu o defon o se bi oba orisa ogiyan tun de kire lo se bi egun omo osun laja fese gbe boti ewule mo so to ku sile oni boti boli boli eyin lo ma awore mo dale gbe wura babra happy third anniversary obi re atata mr and mrs bose and bodio yeniyi lo ni ki ma ki e Timoro, Ishayanuro.